Bó o bá ti jí láràárọ̀ kí o tó ṣe ohunkóhun rárá, kí o tó bá ẹ̀dá alààyè kankan ní gbólóhùn, kó o tó dásẹ̀ délẹ̀, bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ àṣẹ sínú ayé ara rẹ. Pàṣẹ ọ̀rọ̀ Ọlọ́run sórí àyànmọ́ rẹ. Pé orúkọ ara rẹ, sọ wípé èmi lágbájá ọmọ lágbájá máa ṣe oríire. Ìbùkún fún ni gbogbo àdáwọ́lé mi pátápátá. Ìbùkún fún ni iṣẹ́ ọwọ́ mi. Ìbùkún fún ni ìgbésí ayé mi. Ìbùkún fún ni ọwọ́ mi. Bẹ́ẹ̀ tí yóò sì máa rí ìlọsíwájú. Ire á máa wá mi rí ní gbogbo ìgbà. Àwọn àǹfààní tí ó yí ayé mi padà fún rere ò ní fò mí dá. Ààbò Ọlọ́run yóò dájú lórí mi. Màá máa rìn, màá máa yan fanda nínú ọlá ńlá àti nínú àlàáfíà pípé. Bó ń fò lókè ni, ó bá rìn nílẹ̀ ni, inú ihò ilẹ̀ ló wà, inú omi ló wà ní. Kí olóore mi kí ó wá mi rí, kí wọ́n sì ràn mí lọ́wọ́ ní kọ́mọ́nkíá. Ìbùkún ni fún mi. Ìbùkún ni fún àwọn ọmọ mi. Ìbùkún ni fún àrọ́mọdọ́mọ mi. Ìbùkún ni fún àwọn òbí tó bí mi lọ́mọ. Ìbùkún ni fún ìgbéyàwó mi. Ìbùkún ni fún ẹ̀kọ́ mi. Ìbùkún ni fún àwọn àbúrò mi. Ìbùkún ni fún àwọn ẹ̀gbọ́n mi. Ìbùkún ni fún ẹni tí ó fẹ́ mi. Gbogbo ẹni tó kù díẹ̀ káàtó tí ò fẹ́ mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí ìdí kan tàbí òmíràn láti fẹ́ mi o. Màá fi ìgbà gbogbo ṣe oríire. Ajé, owó, ọlá kí ó máa wá mi rí ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi. I am favored by God and my destiny is in alignment with positivity and greatness. Mo páláṣẹ ni, mo dá lábàá nítorí wípé ọmọ aláṣẹ ni èmi ṣe. See, I'm not a pastor. I'm simply doing this for the culture to encourage you to speak like this in your mother tongue every single day and watch the wonders that God the Creator does in your life. Drop a beautiful comment under this post so that when somebody likes that comment, you can always come out to this post so that to just reshare it again or to be reminded of God's blessings in your life. To this.